Sunday ò ní pẹ́ padà sọ́gbà ẹ̀wọ̀n tó ti ń bọ̀ o, èyí lohun tó ṣe. Ó jọ pé atẹ́gùn ọgbà ẹ̀wọ̀n bá ọmọkùnrin kan Wilson Sunday ẹni ọdún márùndínlógójì lára mu pẹ̀lú bó ṣe jẹ́ pé kò pẹ́ tí wọ́n tú u sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n ló tún lọ dáràn míì. Ọmọbìnrin kékeré kan ló lọ́ọ́ fipá bá lò pọ̀ tí wọ́n fi tún un mú. Iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Damilu níjọba ìbílẹ̀ Yoruba North nípínlẹ̀ Adamawa ti sọ pé gbàrà táwọn bá ti parí ìwádìí táwọn ń ṣe lọ́wọ́ nípa rẹ̀ làwọn máa fojú rẹ̀ balẹ̀ ẹjọ́. Kò sì jọ pé yóò bọ̀ nínú ẹ̀ nítorí ìjìyà ńlá tó ṣeé ṣe kó dáa padà sọ́gbà ẹ̀wọ̀n ló wà fún ẹ̀sùn tí wọ́n torí ẹ̀ mú yìí. Aláròyé gbọ́ pé ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kan Sunday ni pé ó máa ń fipá bá àwọn ọmọdé sùn nígbà gbogbo. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Nguroje Sulaiman sọ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí pé ṣe ni Sunday máa ń bá àwọn ọmọdébìnrin gbogbo tọ́jọ́ orí wọn kò ju ọdún 8 sí 13 sùn. Báwọn ọmọ ọ̀hún bá ń lọ tàbí bọ̀ láti iléèwé wọn ni Sunday máa ń dá wọn lọ́nà tí yóò sì tàn wọ́n wọnú ilé àkọ́kù kan tó bá wà lágbègbè náà tí yóò sì fipá bá wọn sùn kó tó fi wọ́n sílẹ̀. Alukoro ọ̀hún ní ọ̀dọ̀ wa ni Sunday wà báyìí, ẹlẹ́wọ̀n ní tẹ́lẹ̀, kò pẹ́ tó jáde lọ́gbà ẹ̀wọ̀n kan tó tún fi padà sẹ́nu iṣẹ́ láabi rẹ̀ yìí. Sunday ti jẹ́wọ́ nígbàrà tá a ti fọwọ́ òfin mú un pé lóòótọ́ lòun máa ń bá àwọn ọmọdé láṣepọ̀. Kódà ó lóun ti bá àwọn ọmọdé tí iye wọn ti tó 5 sùn nínú ọdún yìí nìkan. Ọjọ́ orí àwọn ọmọ tó ní òun máa ń bá sùn wà láàrin ọdún 8 sí 13 lọ bẹ́ẹ̀. Àwọn òbí àwọn ọmọ tó bá sùn gbẹ̀yìn ni wọ́n wá fẹjọ́ sùn àwọn ọlọ́pàá ní tẹ̀sán kan tó wà lágbègbè Kófáre nílùú Yola nípínlẹ̀ Adamawa. Alukoro ọ̀hún fi kún un pé Sunday ti níyàwó nílé tẹ́lẹ̀ tó sì ti bímọ 2 kó tó di pé òun pẹ̀lú ìyàwó rẹ̀ kò gbé papọ̀ mọ́. Sulaiman wá ní kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa CP Afọlábí Babátọ́lá ti gbọ́ sọ̀rọ̀ Sunday yìí, ó sì ti pàṣẹ kí wọ́n gbé ẹjọ́ rẹ̀ lọ sí ẹ̀ka iléeṣẹ́ àwọn tó ń rí sọ̀rọ̀ ọ̀daràn paraku kí wọ́n lè ṣèwádìí dáadáa nípa rẹ̀ kí wọ́n sì gbé e lọ sílé ẹjọ́ lópin ìwádìí wọn. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.